òyìnbó ló bá rí sáàṣì ti pẹ́. òyìnbó ló bá rí sáàṣì tipẹ́tipẹ́. wọ́n rí pé tí Yorùbá bá ń lọ bá Áfíríkà bá ń lọ pẹ̀lú Ifá. wọ́n rí pé Áfíríkà máa dájú lu òyìnbó lọ o. ni wọ́n bá dàrú mọ́ wa lọ́wọ́. wọ́n lọ gbé kiri yó wá. ni wọ́n bá gbé Lárúbáwá wá. ìgbà tó yá o wọ́n tún gbẹ́sìn nídìí. torí lásìkò ìgbà yẹn tán bá ní kéèyàn wá búra pẹ̀lú Ògún. ẹni bá fògún búra Àlàó Adé. béèyàn bá jalè Àlàó tán bá ní kó fògún búra kí a ló máa jẹ́wọ́. ibi tán bá ti ń múlẹ̀ bàbá ráfíà tán bá mú bàtà ẹsẹ̀ òsì o tán bá gbọ́n yẹ̀pẹ̀ sínú omi. ìbá ṣe tẹni méje ẹni mẹ́jọ èèyàn ogún tán fẹ́ búra fún. tán bá ti sọ̀rọ̀ sí tán bá ti gbé mu wọn ò ní dálẹ̀ ara wọn láéláé. títí dọjọ́ òní bàbá ráfíà gbogbo ẹni tó ń ṣàwo tó tún ń dalẹ̀ gbogbo wọn láṣọ wọn ń pọ́n. àìmọye ọ̀dàlẹ̀ nílé àwo. àìmọye ọ̀dàlẹ̀ nílé ìmùlẹ̀. bí National Union bá ṣàwò kò sí wàláhì wọn á dára wọn. àwọn ọ̀sẹ̀ kan àbábá rábíà bí wọ́n bá ti fẹ́ ṣàwò wọn ò gbọ́dọ̀ fi wọ́n ṣe. bólóṣèlú bá ṣàwò wọn á dára wọn wàláhì. Ifá orí mi rèé o. ọ̀pẹ̀lẹ̀ gbà tèmi yẹ̀ wò. gbà tèmi yẹ̀ wò. kí má gbà mí lágbàpá o. àgbáyé ni ó gbà mí o. Ifá orí mi rèé o. ọ̀pẹ̀lẹ̀ gbà tèmi yẹ̀ wò o. igi má gbà mí lágbàpá o. àgbáyé ni ó gbà mí o. Ifá orí